Èkó akéte ìlú ọgbọ́n, Èkó akéte ìlú ìmọ̀ o, ẹni bá dé kò bí ó bá gbọ́n o, onítọ̀hún á sì gan kó. Wọ́n kà láìdé bí ológun ẹ̀rọ, wọ́n kà mọ̀ ọjọ́ rábí ẹ̀rẹ̀gbẹ́nu wọn fa. Wọ́n kì í má kọjú ọ̀la, wọ́n kì í má kọjú ọ̀la bá dínkì ládéládé o. Ọláyìntàn ní sọjọ́ bí lóní ọlá rẹ̀ onítàn. Abdulateef ní sọjọ́ bí lóní o. Olúwadámiláre ní sọjọ́ bí lóní kó díjẹ́ kọ́ ọpẹ́ láyé. Ní kọ́jú kó ní sí ilẹ̀ tẹ̀. Ní bùnìbùnì kọ́ báráyé jíjọ ẹ̀sìn. Wọ́n ti yẹ ọkọ nìyẹn ẹlẹ́ẹ̀láéláyé. Ìwọ oníròfò ní ipò òfò lásán lọ́rùn ọba. Happy birthday to you o. Àsọdúnmọ́dún àwọn àsọdúnmọ́dún o. Àsọsùmọ́sù àwọn àsọsùmọ́sù. Bí tọ́dún bá ti dé ọlọ́dún ní mọ́dún rẹ̀ lọ́dún. Bóyin tí mo tẹ̀ nínú afárá bẹ́ẹ̀kú tí mo tẹ̀ lára rere gẹ́gẹ́ bẹ́jọ láti mo tẹ̀ nínú àpá. Bọ́dún bá ti dé yìí pèrègbọ́n àmọ́wọ́ tuntun wọlé ayé. Ọmọ ọlọ́dún lé lọ́ba wà ní owó òde, ẹ̀rọ lọ́ba wà ní owó òde wò, ẹ̀kún lé lọ́ba wà ní owó kankan lé. Èmi àkéwì ọmọ ẹdúnjọ bí ní kí ọ ní gbèjègbèjọ ní kí ọ ní kẹ́ríkẹ́rí pọ̀ ọ̀pọ̀ ọdún. Aláyìndé bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kókó rẹ̀ o. Aláyìndé bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kókó rẹ̀. Aláyìndé bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kókó rẹ̀. Kó o má ṣẹ̀rù ayé kí wọ́n má ṣe tako bàtà o. Aláyìndé bẹ̀rẹ̀ o. Aláyìndé bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kókó rẹ̀. Ọmọ ọ̀dọ́ àpàṣà sámọ́kún kéèzé o. Ọmọ kékeré jù ni wọ́n kí wọ́n nílé bàbá tó gbé bí ọlọ́mọ gangan. Ọmọ òyìnbó dúdú lókè gan mú o. Ọmọ afọmọ fọkọ tòun tẹ̀lé díẹ̀ ni. Ọmọ lówó lóko bí òyìnbó o. Ọmọ akétàntàn ní gbókẹ́rù bàrà ọ̀nà dandan ni. Ọmọ òrókò ní làdó. Ọmọ ọ̀sán yìí láwẹ̀. Ọmọ àkú wẹ́rẹ́wẹ́rẹ́ lódò ní làdó. A kì í fọwọ́ rọ́ bẹ́ẹ̀ lẹ́nìkan ò gbọ́dọ̀ fọwọ́ rọ́. A kì í fàdárò bẹ́ẹ̀ ènìyàn kan ò gbọ́dọ̀ gbójúgbóyà kó fàdárò. Bá a bá wá ríro tán o, a ò gbọ́dọ̀ kúrò níbẹ̀ dandan ni. Ọmọ ògbóbìnrin tàbíra àkọ́bí ọmọ o. Torọ́bìnrin kì í gbà ní àkọ́bí ọmọ ní gbà yan. Ọmọ ọlọ́kàn tó tàn yẹbẹyẹbẹ lójú omi. Ọmọ wájú ọlọ́kàn tí ń sọwọ́ ẹ̀ǹkùlé ọlọ́kàn ó ṣe jìgbàrà lẹ̀kẹ̀. Gẹ́dẹ́gẹ́dẹ́ ọlọ́kàn tàn yẹbẹyẹbẹ lójú omi lé bàbá tó gbé bí ọlọ́mọ gangan. Èkó àdèlé, Èkó ló la àlàbàlúbù bá abomi kómi àlàbàlúbù bá àbòdò kodo. Ibi àǹgẹ́rẹ́ ti ń gbé sáré ju mọ́tò ẹlẹ́sẹ̀ méjì lọ nílé bàbá tó gbé bí ọlọ́mọ gangan. Èkó ló lomi o, bẹ́yìn lẹ́lẹ́dá o, ọkọ̀ ọdún ọkùnrin dùn o. Kò ní tán lọ́wọ́ rẹ̀, kò ní tán nídìí rẹ̀. Ọmọ aráyé ò nínú kàkà tán sọ́dọ̀ rẹ̀. Bàbá pè é típa ní kọrin òwì sí ọ létí o. Ẹ̀mí àkéwì lèmi jẹ́, ẹ̀mí àkéwì lèmi jẹ́ ọmọ ẹ̀dúnjọ́ bí ọkọ̀ ọdún o.